gbajúgbajà òṣèrébìnrin ni tí ọmọ ẹ̀ tó ṣẹ̀ṣẹ̀ bímọ tí wọ́n ń pè ní latest grandma in town lásìkò yìí, ìyún Ìyábọ̀ Òjó tí gbogbo ayé mọ̀ sí Queen's Mother. Ó mà ti ṣe ìkéde lórí akẹgbẹ́ ẹ̀ tó jọ jẹ́ òṣèré tíátà tí wọ́n jọ ń jà, ìyún Alhaja Lizzy Anjorin Lawal. Ó ti ṣe ìkéde lórí ẹ̀ wípé àwọn èèyàn yóò gbélé gbọ́ lórí ọ̀rọ̀ Lizzy Anjorin àti pé iṣẹ́ ó ti ń lọ lábẹ́lẹ̀ lórí Lizzy Anjorin lórí gbogbo àwọn nǹkan tó ń ṣe àti gbogbo nǹkan tó ń sọ nípa òun, ọmọ òun àti ọmọ ọmọ òun. Kì í ṣe ìròyìn mọ́ pé inú òun ẹ̀tù ni Ìyábọ̀ Òjó àti Lizzy Anjorin. Bẹ́ẹ̀ la lè pe àwọn méjèèjì ní ajá àtẹkùn tí wọ́n gbọ́dọ̀ bára wọn ní bùbá nítorí pé láti ọdún díẹ̀ sẹ́yìn ni làwọn méjèèjì náà ti ń takora wọn tí ọ̀rọ̀ wọn tó ti wá di wàhálà ńlá tí àwọn àgbààgbà òṣèré tíátà ní ilẹ̀ Yorùbá tí wọn kò rí yanjú. Kódà níbi tí ọ̀rọ̀ náà tó le dé, àwọn méjèèjì wọn ti gbéra wọn lọ sí ilé ẹjọ́ o. Bẹ́ẹ̀ ni adájọ́ tó kọ́ fẹ́ dájọ́ ìyẹn jẹ́ abiyamọ dáadáa tó fẹ́ parí ìjà náà láàrin àwọn méjèèjì, ṣùgbọ́n tí wọn ò gba àlàáfíà láàyè tó sì di pé ọ̀rọ̀ ọ̀hún ó tún padà díṣu àtàyànyàn níbi tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí ò ṣeé gbọ́ sétí ó ní Lizzy Anjorin ló máa ń sọ nípa Ìyábọ̀ Òjó, èyí tó jẹ́ kó di mímọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ìbàjẹ́ ni Ìyábọ̀ Òjó ló ń ṣe àti pé ọ̀pọ̀lọpọ̀ àsìkò àti ìgbà ló ti wá láti fi báyé òun àti ìdílé òun jẹ́. Eléyìí ló sì jẹ́ kí ọ̀rọ̀ náà kó máa ní agbára, ṣùgbọ́n èyí tó wá gbóná tó jẹ́ kí àwọn èèyàn kan máa wò pé ọ̀rọ̀ náà ó ti ń lágbára kọjá sísọ ní àsìkò tí ọmọ Ìyábọ̀ Òjó ìyún Priscilla tó fẹ́ olórin ọmọ orílẹ̀-èdè Tanzania ìyún Juma Jux ní àsìkò tó máa bímọ, èyí tí wọ́n sọ ní Rokim. Níṣe ni wọ́n ní Lizzy Anjorin ni wọ́n ní ó ń sọ ọ̀rọ̀ burúkú sí Priscilla àti ọmọ tó ṣẹ̀ṣẹ̀ bí. Kódà wọ́n fi ẹ̀sùn kàn pé ó tún ń ṣépè fún ọmọ náà ni, tó sì jẹ́ pé eléyìí ni ló jẹ́ káwọn kan máa bá Lizzy wí pé kò yẹ kí ó máa ṣe bẹ́ẹ̀. Ṣá o, pẹ̀lú bí ọ̀rọ̀ ìjà ibo ṣe wá wà nílẹ̀, Ìyábọ̀ Òjó ti padà sọ̀rọ̀, ó ti ṣe ìkéde o. Ìyábọ̀ Òjó tí ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà lásìkò tí ẹ̀ ń ṣe àkójọpọ̀ ròyìn yìí, ó ṣe ìkéde lórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀ wípé gbogbo àwọn èèyàn tí wọ́n ń fi àtẹ̀jíṣẹ́ ránṣẹ́ sóhun tó tún pe òun lórí fóònù láti fi ti Lizzy Anjorin láti fi tó ń ṣe fi tóun létí pé sóun ò rí ni ó yẹ kóun ti gbé ìgbésẹ̀. Ó lóun fẹ́ fi tó gbọ́n létí pé gbogbo ẹ̀ lòun rí. Ó ní kódà ká má wò pé bóyá inú òun dùn sí i, ó ní kinní ọ̀hún máa ń ba òun nínú jẹ́, ó máa fẹ́ pa òun lẹ́kùn, ṣùgbọ́n ó ní ìmọ̀ràn lòun tẹ̀lé o. Ó ní àwọn agbẹjọ́rò òun wọ́n ti sọ fóun pé kóun má ti jà, kóun má bínú, pé kóun ṣáà máa wòran kí àwọn gbé ìgbésẹ̀ lọ́nà òfin lórí Lizzy Anjorin, tí Ìyábọ̀ Òjó sì jẹ́ kó dé mọ̀ pé bóun bá ti padà dé sórílẹ̀-èdè Nàìjíríà báyìí, iṣẹ́ ti bẹ̀rẹ̀, àwọn yóò fi ọwọ́ òfin àwọn yóò fi tọ ọ̀rọ̀ Lizzy Anjorin.